Ẹ kú dédé ìwòyí ẹ̀yin ènìyàn wa. Ẹ jẹ́ kí a gba àdúrà onírúurú. Àdúrà onírúurú. Ẹ jẹ́ kí a mọ̀ wípé Bíbélì wípé kí a máa gba àdúrà láì sinmi àti láì sàárẹ̀ ní gbogbo ìgbà, àti òwúrọ̀ àti ọ̀sán àti alẹ́, nígbà tó wọ̀ àti ìgbà tí ò wọ̀. Lórí ohun tí inú wa dùn sí, Ọlọ́run fẹ́ kí a máa gba àdúrà. Lórí ohun tí inú wa kò dùn sí, Ọlọ́run fẹ́ kí a máa gba àdúrà. Lórí ohun tí à ń bi Ọlọ́run sí, Ọlọ́run fẹ́ ká máa gba àdúrà. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lákọ̀ọ́kọ́. Ẹ jẹ́ sọ pé Olúwa ẹ ṣé. Ọlọ́run tó mú wa wà láyé, ọba tó mú wa wà láàyè, òun ló mú wa wà ní àyè wa. Ó fi wá sí àyè tó dára. Ẹ jẹ́ gbàdúrà ọpẹ́. Olúwa ẹ ṣé. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹni tó mú wa rí ayé gbé. Ó sì fún wa ní àyè láti gbé ayé náà. Ògo ni fún orúkọ Olúwa. Olórin yẹn sọ wípé ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù, kí ni bá fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé mi, ẹgbẹ̀rún ahọ́n kò tó fún yín rẹ. Ẹ ṣé o Jésù, ẹgbẹ̀rún ahọ́n kò tó fún oore tí Ọlọ́run ṣe fún wa láti ìbẹ̀rẹ̀ ọdún dé àárín ọdún dé òpin ọdún. Ká tó di ojú, ká tó lajú nísinsìnyí, a ti tún máa sọ wípé a kú ewu ọdún. Ọlọ́run ló fún wa ní oore ọ̀fẹ́ náà. Kì í ṣe gbogbo ẹni tó fẹ́ láti wà láàyè lénìí ni wọ́n ní oore ọ̀fẹ́ yẹn. Àwa tá a ní oore ọ̀fẹ́ yẹn, nípa oore ọ̀fẹ́ yìí gan, ẹ jẹ́ ká gbàdúrà ọpẹ́. Olúwa ẹ ṣé. Ẹ ṣé fún àánú tá a rí gbà. Ẹ dúpẹ́ fún àánú. Àánú lẹ rí gbà o. Àánú ni o. Àánú ni o. Àánú ló ń sọ̀rọ̀ lórí ayé wa. Ògo ni fún orúkọ Olúwa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run o pé kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá. Gbogbo ọ̀nà tá a ti gbà kùnà ògo rẹ̀, ní gbogbo ọ̀nà tá a ti ta yẹ̀pẹ̀ tàbí tá a ti da eérú tàbí tá a ti da ìdọ̀tí sí orúkọ Olúwa, bóyá là á mọ̀ ni tàbí a ò tiẹ̀ mọ̀. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, Olúwa ẹ dáríjì mí. Olúwa ẹ dáríjì mí o, kí àdúrà mi kó lè gbà. Olúwa ẹ dáríjì mí. Ògo ni fún orúkọ Olúwa. Ẹ jẹ́ béèrè fún agbára ẹ̀mí mímọ́. Láìsí ẹ̀mí òfo ni ènìyàn. Láìsí ẹ̀mí mímọ́ kò sí ohun tí a lè ṣe. Kò sí iye àdúrà tí a lè gbà láìsí oore ọ̀fẹ́ ẹ̀mí mímọ́. Ẹ jẹ́ béèrè fún ẹ̀mí mímọ́. Ẹ ní kí Ọlọ́run kó kúnnú yín. Ẹ sọ pé kí agbára Ọlọ́run kó bà lé yín ní orúkọ Jésù. Ẹ ní kí agbára Ọlọ́run kó darapọ̀ mọ́ ìrìnàjò ayé yín, kí ayé náà kó lè ṣe é gbé fún wa. Ògo ni fún orúkọ Olúwa. Ògo ni fún orúkọ Olúwa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, ibi ogun dìde sí nínú ayé mi ní orúkọ Jésù, Olúwa ẹ wó lulẹ̀. Ibi tí ogun dìde sí gan nínú ìrìnàjò ayé mi, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé lórí ọ̀rọ̀ ọmọ ni ogun dìde sí lórí ayé ẹlòmíì ò ní wàhálà lórí ọmọ o, orí ọ̀rọ̀ ara rẹ̀ gan, nínú ẹ̀yà ara gan, nínú pé kéèyàn kó gbé ìgbé ayé àlàáfíà, nínú ìwòsàn, ibẹ̀ ni ogun dìde sí nínú ayé ẹlòmíì sì ní àlàáfíà, ọmọ ẹlòmíràn sì ṣe dáadáa, ṣùgbọ́n inú iṣẹ́ ni ogun dìde sí nínú ayé ẹlòmíràn. Kò sẹ́ni tá a bí tí kò rí wí. Ẹni tó bá gbàdúrà tí Ọlọ́run bá gbọ́ àdúrà rẹ̀, òun ló màdúrà gbà. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, ibi tí ogun dìde sí nínú ayé mi gan lónìí yìí gan, Olúwa ẹ gé ogun náà kúrò. Ẹ mú ibùjókòó ogun náà kúrò ní orúkọ Jésù. Ó yẹ ọdún tí ogun yìí ti ń bá mi rìnrìn àjò láì fi ṣe. Olúwa, ibi tí ogun dìde sí, ibi tí ogun pàtẹ sí, ibi tí ogun jókòó sí nínú ayé mi, Olúwa ẹ ṣí nídìí. Ẹ ṣí ogun ayé mi nídìí ní orúkọ Jésù. Onírúurú àdúrà ni ẹ jẹ́ á máa gbà. Olúwa ẹ ṣí ogun ayé mi nídìí. Àkókò ti tó. Ibi tí ogun pàtẹ sí nínú ayé mi gan, Olúwa ẹ ṣí ogun náà nídìí. Ẹ ṣí ogun náà nídìí. Ẹ jẹ́ kí ogun kó ṣídìí kúrò nínú ayé mi, kúrò nínú ayé àwọn ọmọ mi. Olúwa ẹ ṣí ogun nídìí. Olúwa ẹ ṣí ogun nídìí. Ògo ni fún orúkọ Olúwa. Mi ò gbọdọ̀ yàgò ohun rere ní orúkọ Jésù. Mo rò pé àdúrà yìí ń yé wa. Ẹ jẹ́ á máa gbà. Ó yé wa kò yé wa, ẹ jẹ́ á gbà sí Ọlọ́run. Ọlọ́run tí à ń gbàdúrà sí, ó mọ ohun tí à ń béèrè, yóò sì dá wa lóhùn ní gbangba. Olúwa, mi ò gbọdọ̀ yàgò ohun rere ní orúkọ Jésù. Ohun rere kò gbọdọ̀ dọ̀wọ́n fún mi. Mi ò gbọdọ̀ wá ohun rere tì ní orúkọ Jésù. Mi ò gbọdọ̀ ya àgàn ohun rere. Ṣé mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni wọ́n ń ya àgàn tí wọn ò rí ọmọ bí? Kékeré nìyẹn. Ìgbà tí wọ́n bá ti gbàdúrà, Ọlọ́run á sì fún wọn lọ́mọ. Ṣùgbọ́n èèyàn lè bí ọmọ tó pọ̀, ṣùgbọ́n kéèyàn má ní ohun rere kan. Ẹni tí kò bá rí ohun rere ṣe, ó yàgàn ni o ní orúkọ Jésù. Ẹni tó yẹ kó rí owó ná tí kò bá rí owó ná, ó yàgàn owó ni o. Ẹni tó bá yẹ kó ní àlàáfíà tí kò bá ti ní àlàáfíà, ó yàgàn àlàáfíà ni ní orúkọ Jésù. Olúwa, ẹ má jẹ́ kí n yàgàn rere ní orúkọ Jésù. Ẹ jẹ́ á máa gbàdúrà onírúurú lọ ní orúkọ Jésù. Mi ò ní yàgàn rere. Ògo ni fún orúkọ Olúwa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Òdòdó ọwọ́ mi kò ní rẹ̀ dànù. Ọmọ lòdòdó ẹyẹ ọmọ, ọmọ lòdòdó ẹyẹ ọmọ,
wọn ò ní rẹ̀ dànù ọmọ lòdòdó ẹyẹ ọmọ. Àwọn ọmọ tó lọ́run fún wa yẹn, àwọn ni òdòdó ẹyẹ. Ẹ sọ fún Ọlọ́run, òdòdó ọwọ́ mi ò ní rẹ̀ dànù ní orúkọ Jésù. Ẹlòmíì lè ní òdòdó kan yẹn lọ́wọ́, ẹyọ kan yẹn tí Ọlọ́run bá wòye fún ó ju ọmọ mẹ́wàá, ó ju 20 ọmọ fún ẹlòmíràn. Ẹ já sọ fún Ọlọ́run, bàbá òdòdó ọwọ́ mi kò ní rẹ̀ dànù ní orúkọ Jésù. Òdòdó ọwọ́ mi kò ní rẹ̀ dànù. Òdòdó tẹ́ fún mi ní orúkọ Jésù, bó ti wù kí wọ́n pọ̀ tó, bó ti wù kí wọ́n kéré níye tó, ní orúkọ Jésù, ní ojú ayé mi wọn ò ní rẹ̀ dànù, wọn ò ní rẹ̀ dànù. Ògo ni fún orúkọ Olúwa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ máa gbàdúrà onírúurú lọ ní orúkọ Jésù. Ọjọ́ ayé mi dé, ògo dé ní ọjọ́ ayé mi, ẹ̀mí pin kì yóò jẹ́ ìpín tèmi ní orúkọ Jésù. Ẹ̀yin ènìyàn mi ẹ gbàdúrà, ògo dé, ẹ̀mí pin kì yóò jẹ́ ìpín tèmi ní orúkọ Jésù. Ògo dé, ẹ̀mí pin kì yóò jẹ́ ìpín tèmi ní orúkọ Jésù. Ẹ̀mí mi ò ní bọ́ ní orúkọ Jésù, mi ò ní bógun lọ. Ẹ jẹ́ gbàdúrà, Olúwa Bíbélì sọ wípé nínú ayé ẹ̀yin yóò rí ìpọ́njú, ó ní ẹ tújú ká, mo ṣẹ́gun ayé. Kò sọ wípé ẹ tújú ká nítorí pé ẹ ò kú sínú ogun. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run ní orúkọ Jésù, mi ò ní bógun lọ, ogun ayé ò ní borí mi, ogun ayé ò ní borí mi ní orúkọ Jésù. Ogun ayé ò ní gbé mi mì ní orúkọ Jésù. Ọwọ́ ọ̀tá ò ní borí mi ní orúkọ Jésù. Ohun ọ̀tá ò ní mókè. Ògo ni fún orúkọ Olúwa. Ẹ jẹ́ ká máa gbàdúrà onírúurú lọ. Ọlọ́run yóò gbọ́ àdúrà wa. Mo kọ̀ láti di ẹni ìsàlẹ̀ ní orúkọ Jésù, láàrin ẹgbẹ́, láàrin ìdílé, láàrin ènìyàn mi, láàrin àwọn ọ̀rẹ́ mi, níbi tí mo lọ́kọ sí, níbi tí mo ní aya sí, níbi tí mo ń rìn sí, lórílẹ̀-èdè tí mo ń gbé. Mo kọ̀ láti di ẹni ìsàlẹ̀ ní orúkọ Jésù. Àyè wà lókè àyè tó pọ̀ wà lókè. Olúwa ẹ fà mí gòkè pẹ̀lú ọwọ́ agbára yín ní orúkọ Jésù. Ẹ fi ìkọ́ ọ̀run ẹ fi fà mí gòkè ní orúkọ Jésù. Ẹ fi ìkọ́ ọ̀run ẹ fi fà mí sókè ní orúkọ Jésù. Agbára tó jí Jésù dìde nínú isà òkú ní orúkọ Jésù. Olúwa ẹ fi fà mí sókè. Olúwa ẹ fà mí sókè. Ẹ fà mí síbi ìṣerere. Ẹ fà mí síbi ògo. Ẹ fà mí síbi ìfọkànbalẹ̀. Ẹ fà mí síbi ìjókòó rere ní orúkọ Jésù. Mo kọ̀ láti di ẹni ìsàlẹ̀. Mi ò ní gbé ìgbé ayé ìsàlẹ̀. Mi ò ní gbé ìgbé ayé ìsàlẹ̀. Mi ò ní gbé ìgbé ayé ìsàlẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Oore tí ọ̀tá ní kò ní jẹ mí, tí ọ̀tá ní pé kò ní jẹ́ tèmi, Olúwa ẹ fi lé mi lọ́wọ́. Ohun rere tí ọ̀tá sọ wípé kì yóò jẹ́ tèmi, Olúwa ẹ fi lé mi lọ́wọ́. Ọ̀tá ń lérí, ọ̀tá ń halẹ̀. Ẹ wò ó nínú ìwé Bíbélì. Jóòbù, ọ̀tá sọ pé Jóòbù kì yóò ní ọmọ láyé. Ọ̀tá sọ pé Jóòbù kì yóò dáhùn rere ṣe. Èyí tó wà lọ́wọ́ rẹ̀, tó wà lọ́wọ́ Jóòbù, ọ̀tá parun. Ṣùgbọ́n ẹ gbọ́, ní ọjọ́ kan Ọlọ́run rántí Jóòbù. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa ohun rere ní orúkọ Jésù tí ọ̀tá sọ pé kì yóò tẹ̀ mí lọ́wọ́ ní orúkọ Jésù. Agbára àjíǹde àti ìyè ó fi lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Agbára àjíǹde àti ìyè ó fi lé mi lọ́wọ́. Ọ̀tá ò ní pa ọwọ́ mi run. Ọ̀tá ló pa ohun tó wà lọ́wọ́ Jóòbù run. Ọpẹ́lọpẹ́ pé Ọlọ́run dìde, ó ṣe bí Ọlọ́run nínú ayé Jóòbù. Ìtàn Jóòbù ìbá burú jáì. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa ẹ má ṣe fàyè gba ọ̀tá láti pa ohun tó wà lọ́wọ́ mi run ní orúkọ Jésù Kristi. Ẹ má ṣe fi àyè gba ọ̀tá láti pa ohun rere tó wà lọ́wọ́ mi run ní orúkọ Jésù. Ẹ má fàyè gba ọ̀tá. Ẹ má fàyè gba ogun ilé ìyá. Ẹ má fàyè gba ogun ilé bàbá. Ẹ má fàyè gba ogun ìrìn àjò láti gbọ́n ohun rere tó wà lọ́wọ́ mi. Ẹ má fàyè gba láti gbọ́n dànù mọ́ mi lọ́wọ́. Ẹ má fàyè gba ọ̀tá láti gbọ́n rere dànù mọ́ mi lọ́wọ́. Ẹ má fàyè gba ọ̀tá láti já ohun rere gbà. Olè wà nípa tara. Olè wà nípa tara. Olè ẹ̀mí sì wà pẹ̀lú. Ẹ jẹ́ gbàdúrà onírúurú. Olè má jẹ́ ó jà mí. Ẹ já sọ fún Ọlọ́run, olè ara má jẹ́ ó jà mí, olè ẹ̀mí ẹ má jẹ́ ó jà mí ní orúkọ Jésù. Olè ara má jẹ́ ó jà mí, olè ẹ̀mí ẹ má jẹ́ ó jà mí. Ọ̀tá má jẹ́ ó jà mí lólè ohun rere. Ọ̀tá ẹ má jẹ́ kí ọ̀tá kó jà mí lólè ohun rere. Ọ̀tá ti jí ọmọ ẹlòmíràn gbé lọ ní orúkọ Jésù. Tá bá rí ibikíbi ní orúkọ Jésù tí ọ̀tá ti jí ohun rere mọ́ wa lọ́wọ́ lónìí, ọ̀run kó gbà padà fún wa. Ọlọ́run kó gbà padà fún wa. Ẹ jẹ́ gbàdúrà onírúurú. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, orúkọ ibi, orúkọ ìkẹyìn tí a máa ń sọ àwọn ọmọ. Ẹ má jẹ́ kí ọ̀tá kó sọ àwọn ọmọ mi bẹ́ẹ̀ lákòókò yìí. Wọ́n á ní ọmọ olóòkú. Wọ́n á ní ọmọ olóòkú. Wọ́n á tún wá fi oríkì sí ní ìlú ibi tèmi tí wọ́n á ní abi àjà lọ́rùn. Yẹn ni pé á gbé oríṣiríṣi nǹkan sí ọrùn. A máa jó, a máa sunkún, a sì tún máa jó. Wọ́n á ní ọmọ olóòkú. Orúkọ ìkẹyìn ní orúkọ Jésù. Ẹ má gbà fún ọ̀tá láti sọ àwọn ọmọ mi ní orúkọ ìkẹyìn yìí lórí ayé mi ní orúkọ Jésù. Lákòókò bí èyí, ẹgbẹ́ ẹ̀rí ènìyàn mi,
ní orúkọ Jésù. Kò sígbà tí gbogbo wa la jẹ gbèsè ikú ní orúkọ Jésù. Tí Jésù kò bá ti dé ní ọjọ́ kan, gbogbo wa la ó sì san gbèsè náà, ṣùgbọ́n kì í ṣe ní àkókò yìí. Ọlọ́run ò fẹ́ kí a ṣẹ́kú, Ọlọ́run ò fẹ́ kí a kú ní àbọ̀ ayé wa. Ọlọ́run ò fẹ́, ó fẹ́ fi ẹ̀mí gígùn. Ó sọ nínú Bíbélì, ó ní ẹ̀mí gígùn àti àlàáfíà ni èmi yóò fi tẹ́ yín lọ́rùn, èmi yóò sì fi ìgbàlà mi hàn yín. Ohun tí Bíbélì sọ nìyẹn. Ẹ já sọ fún Ọlọ́run gbogbo agbára ní orúkọ Jésù tó máa ń fún èèyàn ní ẹ̀mí kúkúrú, tó wá máa ń sọ ọmọ ènìyàn ní orúkọ ìkẹyìn ní orúkọ Jésù nínú ayé mi. Olúwa ẹ bàjẹ́, Olúwa ẹ bàjẹ́, Olúwa ẹ bàjẹ́. Ẹ má jẹ́ kí àwọn ọmọ mi, ẹ má jẹ́ kí wọn ó jẹ́ irú orúkọ bẹ́ẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n tún máa ń sọ ẹni tó bá kú gan ní orúkọ wá ní olóògbé. Tí wọ́n bá ti sọ pé olóògbé, wọ́n á tẹ̀ tún gbàgbé orúkọ ẹni yẹn gan. Wọ́n lè má fi orúkọ ẹ̀ sí, wọ́n ní òmò olóògbé. Láàárín ẹgbẹ́, láàárín ọgbà, wọn ò ní fẹ́ pé orúkọ ẹni yẹn mọ́, wọ́n á máa pè ní olóògbé. Wọ́n ní ẹni ìjọsí ní orúkọ Jésù. Mi ò ní di ẹni ìjọsí. Nígbà tí mo wà láàyè, ẹlòmíì sì wà láyé, ó ti di ẹni ìjọsí. Ohun rere tó wà lọ́wọ́ rẹ̀ ó ti parun dànù. Olúwa, ẹ sọ fọ́lọ́run, èmi ò ní di ẹni ìjọsí ní orúkọ Jésù. Mo kọ̀ láti di ẹni ìjọsí ní orúkọ Jésù. Orúkọ olóògbé mo kọ̀ láti jẹ ní àkókò yìí ní orúkọ Jésù. Nínú ìrìnàjò ayé mi, orúkọ olóògbé mi ò ní jẹ. Ẹ já sọ fọ́lọ́run, mi ò ní ṣẹ́kú. Ohun tí à ń sọ nìyẹn. Olúwa, mi ò ní ṣẹ́kú, mi ò ní ṣẹ́kú. Ògo ni fún orúkọ Olúwa. Ẹgbọ́n ìyẹn ènìyàn mi. Ọjọ́ kan ń bọ̀, a ò ní kú àti gbàdúrà, ṣùgbọ́n Jésù ń bọ̀ láti wá kó àwọn àyànfẹ́ lọ. Olúwa, nínú àdúrà onírúurú tá à ń gbà yìí náà, Olúwa, ẹ pèsè mi sílẹ̀ fún ìpadàbọ̀ yín. Gbà tí ìpè Olúwa bá dún, táyé yóò sì fò lọ, tí ìmọ́lẹ̀ ọjọ́ titun yóò sì dé. Nígbà tí àwọn ọmọ ìgbàlà bá péjọ lókè, tá a bá sí pórúkọ ní bẹ́ ń wà ń bẹ́, ṣẹ̀yìn á wà ń bẹ́ lórúkọ Jésù. Kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa, nígbà tí ìpè bá dún, Olúwa ẹ jẹ́ kí n wà ń bẹ̀ ní orúkọ Jésù. Ẹ pèsè mi sílẹ̀ fún ìpadàbọ̀ yín ní orúkọ Jésù. Olúwa, ẹ pèsè mi sílẹ̀ fún ìpadàbọ̀ yín ní orúkọ Jésù. Nígbà tí ìpè bá dún, ẹ jẹ́ kí n wà ń bẹ̀. Orí ọ̀fẹ́ láti wà ń bẹ̀, Olúwa ẹ fi fún mi. Ẹ má jẹ́ kí ìfẹ́ ayé yìí ba ọ̀run jẹ́. Ẹ má jẹ́ kí n fi ayé mi, ohun tí wọ́n jẹ, ohun tí wọ́n mu, ohun tí wọ́n wọ̀, ohun tí wọ́n dàbora, ẹ má jẹ́ kí n fi ba ọ̀run jẹ́ ní orúkọ Jésù. Ẹ pèsè mi sílẹ̀. Ẹ jẹ́ kí n jẹ́ kan nínú àwọn ẹni yíyẹ tí yóò bá yín wọlé. Ògo ni fún orúkọ Olúwa. Ẹ dúpẹ́ lọ́wọ́ Olúwa. Àdúrà yìí ti gbà ní gbogbo ìgbà. Ẹ máa padà wá láti máa gba àdúrà yìí. Bí a bá sì ti ń gbà, àti èmi àti ẹ̀yin, àdúrà wa yóò máa gbà, yóò sì máa mú wa ní ọkàn le. Ògo ni fún orúkọ Olúwa. Jésù Olúwa wa. Àmín. Ó dìgbà kan náà.